mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Èjìlá TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Me go cast it on top. See one day push me go cast it on top. See one day push me go cast it on top. Cast it on top. Cast it on top. See them fly for them aeroplane. On top of the plane, my people maintain. No, I don't tire to the explain. The king will never talk, say they complain. No, what I like to everywhere just like no power. Only power not the one who them get you with them. You stay oppressed, so my people for the ghetto. Now what could be the answer? Could it be that we don't matter to them? Cause they chop my money, your money, every other person money. Ever me they let them all down know. That me only let my people know. That me only cause them to know. If you never feel this pain, then go my sorrow. If you never see it before, I will tell you it's a lie, cause it's everywhere that you look. Ẹ̀yin ará alé o, ṣé wọ́n ní ẹ kú ilé báyìí ńlá kára alé? Ẹ káàbọ̀ ńlá kéré ọ̀nà. Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé? Yóò mọ yẹ̀yìn èèyàn wa lẹ́nu wípé èwo tún ni tuntun tá a tún gbédé lọ́jọ́ tòní. Ǹjẹ́ mo kí wa kú afẹ́fẹ́ tó ń fẹ́ lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́jọ́ tòní tí gbogbo èèyàn jí lówùúrọ̀ yìí làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ròyìn lóríṣiríṣi nípa ìjì léyìí tó jà, ṣùgbọ́n ìjì tó jà yìí o kì í ṣe ìjì tó gbé ọba àgànyìn ni mò ń sọ o. Ìjì eléyìí tó jà gbogbo àwọn adarí lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dá mi lójú pé gbogbo wa la kúkú rí, gbogbo wa létí wa ti gbọ́ lórí ìgbésẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu gbé lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin aráalé, mò ń kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n. Ǹjẹ́ èmi ọmọ yín náà ni, orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló tún dé tó ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò lónìí. Ó dá mi lójú pé gbogbo wa la ti gbọ́ ìgbésẹ̀ tí Bọ́lá Ahmed gbé láìpẹ́ yìí lórí pípààrọ̀ àwọn tó jẹ́ adarí lórí ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé ìyàlẹ́nu ńlá gbà ló jẹ́ fún gbogbo èèyàn. Bínú àwọn kan ṣe bàjẹ́ lórí ìgbésẹ̀ yìí, bẹ́ẹ̀ lára àwọn ẹni tó ṣe pé níṣe ni wọ́n yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ẹ já wò báyìí, tẹ́ ẹ̀ bá gbàgbé lórí àwọn ètò kan tá a ti ṣe sẹ́yìn, àjọ yé wa wípé ìwà àjẹbánu ó lè pa orílẹ̀-èdè run, bẹ́ẹ̀ sì ni ó lè ṣorílẹ̀-èdè ní ṣùtá. Tẹ́ ẹ̀ bá gbàgbé ọ̀kan lára àwọn tó ti jẹ adarí ẹ̀ka EFCC tí wọ́n ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà,
èyí ń arábìnrin Farida Waziri ó sọ lákòókò ìgbà kan ó ní if we don't kill corruption, corruption will kill us all. Léyìí tó túmọ̀ sí wípé tá a bá kọ̀ tá a sọ pé a ní dẹ́kun ìwà ìbàjẹ́, ìwà ìbàjẹ́ lè pa gbogbo orílẹ̀-èdè run. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn ìwádìí kéékèèké kan tá a ṣe àti wípé lọ́jọ́ tòní láàárín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ohun tá à ń gbọ́ lẹ́nu àwọn èèyàn náà ni pé ìgbésẹ̀ tíjọba ìgbé ó tẹ́ wa lọ́rùn, a fẹ́ bẹ́ẹ̀ torí wípé àwọn ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà sípò yìí ó dá wa lójú wípé wọ́n gbọ́dọ̀ gbégbèsè Akin láti wá gbogbo ọ̀nà tí wọ́n fi dẹ́kun àwọn kùdìẹ̀kudiẹ lára àwọn ohun tó ń pe orílẹ̀-èdè Nàìjíríà níjà tó sì fẹ́ bi orílẹ̀-èdè wó. Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ já mọ̀ ni wípé àwọn àgbà ni wọ́n bọ̀, wọ́n ní lówe-lówe ńlá lùlẹ̀ àgìdìngbò, ìran ọlọ́gbọ́n ní í jò, àwọn ọ̀mọ̀ràn sì ní í mọ̀. Léyìí tó dífá fún ààrẹ tó wà ńbẹ̀ lónìí wípé àwọn gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ àtèyí tó yẹ káwọn má bàa níjàkulẹ̀ bí àwọn tán kú òǹbẹ̀. Ṣùgbọ́n ká tó lè gbégbèsè Akin, àwọn nǹkan kan ń bẹ tó gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí olùtọ̀nà. Kí ni àwọn ìpèníjà tíjọba tó kúò lórí oyè tí wọ́n kó kalẹ̀ fúnjọba tó ṣẹ̀ṣẹ̀ gbapò yìí? Lára àwọn tá a rí gẹ́gẹ́ bí ìpèníjà náà ni àwọn àjẹbánu tíjọba tó lọ àti gbogbo àwọn adarí ẹ̀ka oríṣiríṣi tán bá wọn ṣiṣẹ́ nípa ètò ìṣúwọ́nà orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn tí wọ́n ti kó jẹ, gbogbo àwọn owó tí wọ́n ṣe báṣubàṣu, gbogbo àwọn ipò ìnilára tí wọ́n fọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí. Ṣáwọn àgbà bọ̀ wọ́n ní tó wéhun la fi ń wéhun, èpo ẹ̀pà ó jọ pọ́ sí ẹ̀ lérí. Ó dá mi lójú pé yóò wọ́n yà yín lẹ́nu pé irú orin wo òun ni mi wọlé. Kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ Fàsásí tí gbogbo èèyàn mọ̀ sí South Sultan. A rí i pé nígbà míì táwọn olórin bá kọrin, ẹ̀mí ní mọ́ darí wọn, torí pé gbogbo tí wọ́n bá sọ á wà mọ́ rí àwòrán rẹ̀ lára orílẹ̀-èdè. Ṣùgbọ́n tó ṣe ni láàánú ni wípé lọ́pọ̀ ọgbà àwọn aṣojú ìjọba wọn gbọ́ orin yìí, kàkà tó sì yẹ kí wọ́n mú un lò láti fi ṣe àwọn àtúnṣe tó tọ́ àtèyí tó yẹ, wọn kọ̀ wọn ò ní ṣe. Nínú orin tá a gbọ́ tọ̀hún tá àkọlé rẹ̀ á mọ̀ jẹ́ bushmeat. Ohun tó sọ nínú rẹ̀ ni wípé one day the bushmeat go catch the hunter. Ta ni bushmeat? Ta ni hunter? Èyí tó túmọ̀ sí wípé lórílẹ̀-èdè Nàìjíríà àwọn tá a fi jẹ adarí kí wọ́n mọ̀ bá wa ṣọ́ ìlú, kí wọ́n mọ̀ bá wa ṣàkóso nǹkan, kí wọ́n sì mọ̀ mú àwọn olè tí wọ́n ń jẹ àjẹbánu.
àwọn gangan la mọ̀ gẹ́gẹ́ bí ọlọ́dẹ ṣùgbọ́n àwọn ẹni tó wá yẹ kí wọ́n mú kí wọ́n rọ́wọ́ tó àwọn ní bushmeat ṣùgbọ́n kí ló wá ń ṣẹlẹ̀ láyé ìsìn wọ́n lẹ́ni tá a gbójú okùn lé kò jẹ́ ní agba àwọn tá a rò pa àfẹ̀yìntì wípé wọ́n ó dáàbò bòlú àwọn gan lọ̀táàlú àwọn lalájẹbánu àwọn lóníwà ìbàjẹ́ tí wọ́n tún wá ń gbógun pàlú tí wọ́n ń gbógun tìlú tí wọ́n ń nílùú lára. ẹ̀yin aráalé o a rí wípé lẹ́nu ìṣe ìgbà tíjọba tuntun yìí tí wọ́n dórí àlééfà àwọn ìgbésẹ̀ kan bẹ tí wọ́n ti gbé tó ṣe wípé ìgbà tí wọ́n bẹ jásẹ̀ lórí ìgbésẹ̀ tí wọ́n gbé yìí gọ́ngọ́ ó sọ bẹ́ẹ̀ sì ni kutupu ó wu kódà ẹni tí ó rà yóò san torí wípé àwọn àṣírí yìí ń bọ̀ lọ́nà ìjọba yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni gbogbo wa la ti rí nǹkan tó ṣẹlẹ̀ sí adarí ẹ̀ka báǹkì àpapọ̀ ilẹ̀ wa Emefiele gbogbo wa la ti ráṣìírí tó ti ń tú lórí ọ̀rọ̀ Emefiele lákòókò yìí gbogbo wa la mọ̀ tó tún ti wá ṣẹlẹ̀ sí Abdulrasheed Báwà èyí ń adarí ẹ̀ka àpapọ̀ iléeṣẹ́ tó ń mójútó àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà tẹ́ni tá a gbójúlé ẹni tá a fi ṣọ́lé tó wáá di pòun gan-an náà fúnra rẹ̀ ó ń tàpá sófin ó tún wáá di alájẹbánu kí la wá ń wí. ẹ̀yin èèyàn wa lóòótọ́ ni kì í ṣe ìròyìn tuntun wípé ìjọba Bọ́lá Ahmed Tinubu wọ́n ti dá Abdulrasheed Báwà léyìí tó jẹ́ alága EFCC dúró lẹ́nu iṣẹ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn tó ṣe wípé kódà àwọn míì ò tiẹ̀ tí ì farahàn ni wọ́n fi kan arákùnrin yìí. a gbọ́ pé nínú ìwádìí tá a ṣe wípé Abdulrasheed Báwà ó lọ fún lẹ́sà hajj ìgbà tí ó sì fi lọ ó kó gbogbo ẹbí rẹ̀ dání kò sí tó léèwọ̀ nínú pé ká lọ fún hajj ká kó mọ̀lẹ́bí ẹni dání ṣùgbọ́n nígbà tí ó dọ̀hùn ilé ìtura tó dé sí ilé ìtura yàrá ẹyọ kan wọ́n lówó tí wọ́n san lórí yàrá ẹyọ kan yìí ó wọ́ ti $15,000 Báwà gba yàrá mẹ́fà léyìí tó ń lọ bíi $300,000 ṣùgbọ́n tó yani lẹ́nu ni pé kì í ṣe pé láti àpò ìjọba ni wọ́n ti yọ owó yìí tàbí bóyá ìjọba ni wọ́n wò pé káwọn ràn láti ràn lọ́wọ́ láti kó ẹbí rẹ̀ lọ. èló lowó oṣù Abdulrasheed Báwà gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba. ẹ̀yin aráalé o ẹ jẹ́ mọ̀ wípé ọ̀gá àgbà yìí nínú ìwádìí tá a ṣe ni wípé gómìnà kan náà tún fẹ̀sùn kàn léyìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Zamfara Bello Matawalle òun ló fọhùn síta tó wípé
bá wá sọ wípé kóun ó fóun ní owó ẹ̀yìn léyìí tí ń ṣe $2 billion káti ẹ̀ wípé bá wá gan fúnra rẹ̀ àwọn náà fẹ̀sùn kan gómìnà Zamfara wípé ó kó 70 billion jẹ léyìí tí í ṣe owó ìpínlẹ̀ rẹ̀. yóò mọ̀ dá mi lójú pé gbogbo ẹ̀sùn tí mò ń kà á lẹ́yìn ẹ̀yin èèyàn wa ẹ lè bá mi dáhùn ta ni hunter ta ni bushmeat. wọ́n ló yẹ kí hunter ọmọ lé àwọn ẹran nú igbó ni. ọ̀rọ̀ Nàìjíríà ti wá pàlù padà ẹran nú igbó ló wá ń lé ọdẹ báyìí ń sìn. ní ọdún 2019 lákòókò ìgbà náà Báwà ni wọ́n fi ṣe olùdarí ẹ̀ka àjọ EFCC nípínlẹ̀ Rivers lẹ́yìn tí í ṣe Port Harcourt. ìwádìí fi hàn wípé lákòókò ìgbà tó wà gẹ́gẹ́ bí adarí ẹ̀ka EFCC nílùú Rivers oríṣiríṣi ọṣẹ́ ló ṣe tó ṣe pé lákòókò ìgbà náà ọwọ́ tẹ̀ wọ́n sì mú lọ sí ọ̀dọ̀ àwọn agbófinró torí wípé àwọn ọkọ̀ tó jẹ́ ti ìjọba 244 trucks mọ̀ ní Báwá ló tà fún àwọn ọ̀rẹ́ rẹ̀ àwọn ọkọ̀ tó wọ́ ti 20,000 30,000 tó wá ń tà fáwọn ọ̀rẹ́ rẹ̀ ní owó péréte. Abdulrasheed Báwá tó yẹ kó jẹ́ wípé òun ni ó mọ mú àwọn ọ̀daràn tí wọ́n wá bá ìwà ìbàjẹ́ lọ́wọ́ rẹ̀. ọ̀pọ̀ àwọn èèyàn ló ń béèrè pé arákùnrin yìí ẹ̀sùn wo ni wọ́n rí kà sí lẹ́sẹ̀ tí wọ́n fi ní kó lọ rọ́kúnlé kó má bàa di pé bóyá àhesọ lọ̀rọ̀ wa. mo fẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ gbọ́ àwọn nǹkan kan tí àwọn àjọ NGO kan tá a mọ̀ sí civil society tí wọ́n fi àwọn ẹ̀sùn kan léde nípa ara àwọn nǹkan tí Báwà ṣe. ẹja dán mò ń bọ̀. The Economic and Financial Crimes Commission, EFCC, Abdulrasheed Báwà, who travelled for Lesser Hajj with his wife, children, parents and other family members about a month ago. It was revealed that while in Jeddah and Mecca, they stayed in Sheraton Hotel, which cost about $15,000 for 10 days per room, and Mr. Báwà paid for 6 rooms, and the hotel accommodation for the trips is estimated to be around $300,000. We understand the need for a religious pilgrimage for every personal individual, but we have failed in every possible thought to justify how Abdulrasheed Báwà could easily afford that luxury without batting an eyelid. It is of great concern to everyone how the chairman of the Economic and Financial Crimes Commission, EFCC, would opt in for such a luxury that was not funded by the government, even with an obvious knowledge of what his monthly take-home is. An agency like the EFCC is built on accountability and frauds at fund mismanagement, embezzlement, and other vices. If the chairman is therefore found wanting in any regard to the transparency of such trip funding, are we not making a huge mistake as a nation still having him in the position of power? It therefore remains no proper justification for the career of spending. We should therefore say that Mr. Báwà has continued to exhibit incompetence and unprofessionalism in managing the affairs of the agency. His never-ending display of ineptitude and his leadership will create greater mishap within the noble agency. The Coalition of Concerned Citizens frowns at the magnanimous exhibition of the corrupt practices, breach of public trust, and abuse of power by Báwà.
Mr. Bawa needs to come clean on the way and manner he has prosecuted the anti-corruption fight, and should therefore explain how seized assets by the EFCC are being sold without adherence to due process, which exclude all form of kickbacks gotten from such process. For the record, Mr. Bawa was found wanting and reported arrested and detained in 2019 at the Port Harcourt office of the Commission, where he was the zonal head, on the fraudulent sale of trucks, which necessitated his removal and detention by the same EFCC for selling at least 244 commission seized patrol-bearing trucks worth about 20 and 30 million naira each to his proxies at a ridiculous amount of 100,000 naira through a shady auction exercise. Also recently, a Lokoja High Court ló bá dé níbi ká ṣètò òwe ìrìnnà láìsí kọ́nu ńkọ́. ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe. ká ṣètò òwe ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. ṣètò iléègbé lókè òkun. iṣẹ́ kíkọ́ kíkẹ́kọ̀ọ́ lókè òkun. pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. wọ́n ti ṣe é fọkàn tán. ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 23B Shokeni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines +639 693 550 167. Mauritius +230 584 620 96. ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá. káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ. ẹ̀yin aráalé, abẹ́ ẹ̀ wá rójú ayé bí? gbogbo owó tó yẹ kí wọ́n fi túlù ṣe wọ́n fi ń ṣararin dín. wọ́n ń kó káàkiri orílẹ̀-èdè, wọ́n lọ ń jayé ọlọ́ba, wọ́n ń jayé alákátá. tá a bá ń pariwo wípé ìwà àjẹbánu ó lè pa orílẹ̀-èdè run, kì í ṣe pé orílẹ̀-èdè nìkan ni ó parun, ṣùgbọ́n gbogbo àwọn tó ń bẹ nínú orílẹ̀-èdè náà wọn lè fi àlàáfíà ara gbénú orílẹ̀-èdè bẹ́ẹ̀. ṣáwọn àgbà bọ̀ wọ́n ní amúkùn ọrùn rẹ̀ wọ́, olókèlè ń wò ni ẹ wò sàlẹ̀. gbogbo àwọn adarí wa lẹ́ka lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà kan àbí lómìí lóníkálùkù wọn ti ṣe kíni ni wọ́n ti dá ọgbẹ́ sára àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yìí. orílẹ̀‐èdè tó bá ṣe wípé àwọn adarí rẹ̀ wọ́n níbẹ̀rù Ọlọ́run, wọ́n sì fi ọ̀rọ̀ Ọlọ́run sí òkun àyà wọn, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ inú ayọ̀ ni wọ́n mọ̀ gbé. ṣùgbọ́n orílẹ̀-èdè tó ṣe wípé àwọn tó yẹ ó dáàbò bò wá, àwọn gan lọ̀táàlú, àwọn aláṣẹ, àwọn gangan wá ní àmọ̀tẹ́kùn, àwọn ní ẹkùn tó ṣe pé ó ń jẹgun jẹran. láìpẹ́ yìí nǹkan kan ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà níbi tí sẹ́nítọ̀ kan wọ́n sọ wípé kò sí ní tá a ṣe níkọ̀kọ̀ tí ò ní padà sí tú sí gbangba. wọ́n fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ńlọ̀rọ̀ náà ti lu fọ́rọ́ lẹ́nu rẹ̀. sẹ́nítọ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ sẹ́nitọ́ Adamu Bukachua, léyìí tó ṣe wípé aya rẹ̀ jẹ́ adájọ́
nílé ẹjọ́ appeal court. Ìwádìí àti pé nípasẹ̀ ọ̀rọ̀ tí ó ti ẹnu ọkọ sẹ́nitọ́ Àdàmú tìkára rẹ̀ jáde, ó fi hàn wípé lọ́pọ̀ ọgbà gbogbo àwọn ẹjọ́ tó ní í ṣe nílé ẹjọ́ ìní bàbá yìí ló ń influence aya rẹ̀, léyìí tó túmọ̀ sí wípé àwọn ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ló ń bẹ tíyàwó rẹ̀ ti dá tó ṣe wípé ó ní ọwọ́ ọkọ rẹ̀ nínú, torí wípé wọ́n ń jíròrò nílé ìgbìmọ̀ asòfin àgbà, bó tilẹ̀ jẹ́ wípé agbẹnusọ ilé ìgbìmọ̀ asòfin àgbà fẹ́ pa bàbá yìí lẹ́nu mọ́, ṣùgbọ́n bàbá ìjọ yé wọn wípé amọ́ra wà a sì mọ bá a ṣe ń gbara wa lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín nínú ilé ìgbìmọ̀ asòfin yìí ló ti wá bá mi rí nígbà tẹ́ ẹ ní ìdojúkọ kan àbí òmíì tó sì ṣe wípé ńgbà tí ó bèè délé ẹjọ́ èmi ó ti báyàwó mi sọ̀rọ̀ pé báyìí ni kó o jẹ́ kọ́rọ̀ náà ó lọ tí ó sì lọ bẹ́ẹ̀. Ẹ̀yin aráalé, tí nǹkan bá rí báyìí, ǹjẹ́ irú orílẹ̀-èdè tí wọ́n ti fààyè gbarú nǹkan báyìí, ǹjẹ́ àlàáfíà lè jọba nírú orílẹ̀-èdè bẹ́ẹ̀? Ǹjẹ́ òótọ́ lè lékè nírú orílẹ̀-èdè bẹ́ẹ̀? Ǹjẹ́ ẹjọ́ tí wọ́n bá fẹ́ dá nílé ẹjọ́ kò ní ṣègbè lẹ́yìn ẹnìkan ju ẹ̀yìn ẹlòmíì lọ? Nígbà tí irú nǹkan báyìí bá ń wáyé, ṣó dá yín lójú bí pé olódodo ò ní padà wá kú sípò ìkà? Ẹ̀yin aráalé o, mo fẹ́ kẹ́ ẹ lọ fara yín kẹ́ ẹ fetí ara yín gbọ́ lẹ́nu bàbá yìí, bó tilẹ̀ ṣe pé bàbá náà tún wá jáde tó tún wá sọ wípé ọ̀rọ̀ tóun sọ tẹ́lẹ̀ òun ò sọ bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n ti sọ eléyìí ná. Ẹjẹ́ á dókè lọ́hùn ká lọ wo fọ́nrán níbi tí bàbá yìí tọ́rọ̀ ti ẹnu ẹ̀ jáde. Mò ń bọ̀ ná. I know, I look at faces in this chamber whom have come to me and sought for my help when my wife was the president of the Court of Appeal. And I'm sure Distinguished Senator Adam Ahmed Bulkacho, I think I will advise that you just round up and take your seat. Name any names. We know ourselves. No, but this kind of insinuation will mean that there was favor, there was this, and the rest of it. I don't think it's a good idea. Well, Mr. Chairman, I must say that, okay, to round up, since that's what you want me to do, I will do that. And I must thank particularly my wife, whose freedom and independence I encroached upon while she was in office. And she has been very tolerant and accepted my encroachment and extended her help to my colleagues. Distinguished, please, I don't think this is a good idea, go in this direction. It's not a good idea. It's not a good idea, please. She's not there. Well, Mr. President, I would say thank you, and I will sit down. Thank you. Thank you very much. The eldest. Rojú ayé bí ẹ wo ohun tó wá sórílẹ̀-èdè Nàìjíríà dà. Bó o ní òdodo ó ti fìdí múlẹ̀. Léyìí tó túmọ̀ sí wípé lọ́pọ̀ ìgbà
àìmọye nǹkan ló ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí tí wọ́n ti gbé àre fún ẹlẹ́bi tí wọ́n sì ti gbé ẹ̀bi fún aláre torí wípé a mọ̀yàn torí ipá mọ̀ tá a lè ṣe. ìlú tó bá fi àyè gbarú nǹkan báyìí kò lè sáyè fún competence láwọn ẹni tó lè tún orílẹ̀-èdè yìí padà. irú nǹkan báyìí ò ní lè fààyè sílẹ̀ fáwọn ọlọ́pọlọ pípé tó lè gbé sípò láti bá wọn ṣe àyípadà ohun sí rere. ẹgbọ́n tí bàbá òun sọ ohun tí sẹ́nitọ́ Àdàmú sọ yìí ó yẹ kí ìjọba àpapọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé yìí kí wọ́n bójú wo ohun tó sọ yìí nì láti rí i wípé wọ́n ṣèwádìí fínífíní lórí gbogbo àwọn ẹjọ́ tíyàwó bàbá yìí ti ṣe lákòókò ìgbà tó wà ní orí ipò. because a rí wípé pẹ̀lú tí bàbá yìí sọ ó ṣeé ṣe kárí àwọn olóòótọ́ tí wọ́n ti kú sípò ọ̀kà lórí ohun tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀. bẹ́ẹ̀ sì ni orílẹ̀-èdè tírú nǹkan báyìí bá ti ń wáyé ìlọsíwájú lè jìnnà sí wọn. àmọ́ afẹ́fẹ́ tó ń fẹ́ lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà báyìí ó dá mi lójú wípé kódà ẹni tí ó dìbò fún Bọ́lá Ahmed Tinubu ọ̀pọ̀lọpọ̀ ni ó mọ̀ wò báyìí wípé ó yẹ káwọn ó dìbò fún torí wípé àwọn ìgbésẹ̀ kan bẹ tó ti wá gbé báyìí tó ṣe wípé wọn ò lè lérò wípé bóyá ó lè gbé. a sì rí pé gbogbo àtúnṣe tí Bọ́lá Ahmed Tinubu ń ṣe lọ́wọ́ yìí ó ti ń ṣokùnfà àwọn àṣírí kọ̀ọ̀kan tó ti bẹ̀rẹ̀ sí ní tú. láìpẹ́ yìí ọ̀kan lára àwọn adarí àwọn militants lágbègbè south léyìí tórúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Àsárí Dìkíbò ó lọ sí Àbújá ó lọ ṣèbẹ̀wò sí ààrẹ wa tó ṣẹ̀ṣẹ̀ wọlé. nínú àwọn àṣírí tó sì tú náà ni wípé àwọn ẹlẹ́ṣọ́ ààbò wa tó ṣe wípé ó yẹ kí wọ́n mójútó ètò ààbò àwọn gan-an ni wọ́n wá sọra wọn di alágbàtà epo láti lè mọ́ fi kó owó orílẹ̀-èdè míì débi pé ibi tó yẹ wọ́n mójútó wọn ò mójútó mọ́. kódà àwọn ẹ̀ka kan nínú ètò ààbò àwọn civil defence tí wọ́n yàn láti lọ mọ́ mójútó gbogbo ọ̀pọ̀ epo wọ́n lé wọn dànù. àwọn tìkára wọn wá jẹ gàba síbẹ̀. tẹ́ ẹ̀ bá gbàgbé orin tí mo fi wọlé lẹ́ẹ̀kan mo ní one day Fàsásí sọ nínú orin rẹ̀ kọ́lọ́run fọ̀run kẹ́ ẹ. ó ní one day the bushmeat go catch the hunter. àwọn ń tà àwọn ológun tá a ní kí wọ́n mọ̀ ṣólè àwọn gangan ni wọ́n wá dolè báyìí. ṣé báwọn ni wọ́n mọ̀ ń sọ wípé àwọn mílítàǹtì ò jẹ́ káwọn lè ṣiṣẹ́ àwọn mílítàǹtì ọ̀hún ni wọ́n wá ń tú àṣírí wọn báyìí. gbogbo ohun tí wọ́n ti ṣe
òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sú síta yìí. Èyí ń apá kan. Apá kejì, mo fẹ́ rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá ṣe pé lóòótọ́ gẹ́gẹ́ bí àwọn ìwádìí kan ti wí wípé 8 trillion òun lèrè tá à ń rí lórí epo lọ́dọọdún. Àwọn ìjọba tó ti lọ níbo ni wọ́n kówó yìí sí? Owó tó yẹ ká lò fún ètò ìlera, ètò nǹkan ọ̀gbìn àti láti fi ṣe ìdàgbàsókè orílẹ̀-èdè wa, ètò ẹ̀kọ́, kí ló wá dé táwọn kan wà kó tó ṣe wípé láàárín àwọn kékeré kan ni wọ́n ti pín owó náà. Ẹ wo bórílẹ̀-èdè Nàìjíríà ti tó. Ẹ wá wo iye àwọn tí wọ́n ń pín ọrọ̀ ìlú yìí láàárín ara wọn. Bọ́lá Ahmed Tinubu, ìgbésẹ̀ tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní gbé yìí, Elédùà ó ràn yín lọ́wọ́, ṣùgbọ́n a fẹ́ kẹ́ ẹ tàn gbogbo ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́. Gbogbo àwọn tó ti ṣèjọba lọ, ẹ pè wọ́n padà, ẹ jẹ́ á gba gbogbo owó tí ń bẹ lọ́wọ́ wọn. Owó orílẹ̀-èdè Nàìjíríà ni, kì í ṣe owó bàbá wọn. Ẹ jẹ́ á dókè lọ́hùn ká lọ gbọ́n tí Dokibo ń tó sọ. Mò ń bọ̀ ná. The president is a strong president. He's a commander-in-chief of the armed forces. He's going to take decisive action to get these rotten eggs. It's not the old army and the navy. There are a few who have this entitlement mentality. I better person, I get power person, I get people where they up, where go to cover me. The president is going to remove them and make it possible for the people of this country to benefit. For instance, Emefiele is gone, Bauer is gone. So more heads will roll. Those who are standing as an impediment to the good and progress of this country. The president will not dilly-dally with them. He will not do sissy with them. He's going to put and kick them out. And when he does that, we'll have the unfettered power, encouragement to get rid of oil theft, which all my brothers in the Niger Delta, all of us have agreed. Oil theft and vandalization in the Niger Delta. We're going to work with NNPC, PCL, and the IOCs to make sure that oil theft is brought to zero. I also want to say that oil theft is encouraged by the military. The military is at the center of oil theft. And we have to make this very, very clear to the Nigerian public. 99% of oil theft can be traced to the Nigerian military, the Army and the Navy especially. The Army and the Navy intimidate the civil defense, who are by status the people who are supposed to guard these pipelines. They receive a lot of money from NNPC, PCL, and the IOCs, and just across the corner, you will see a houseboat. A few meters from the houseboat, you will see an oil bunkering refinery or tapping directly from oil wellheads. It is very pathetic now. What is happening in the Niger Delta in the past 8 years was unprecedented
in the history of oil production anywhere in the world. The vandals do not only attack the pipelines, they have migrated from the pipeline and have gone directly to the oil well heads, and they take directly from the oil well heads. Responsible, because I have known him since 1992, and I know what he stands for, and I can stand in the gap between him and the people and say this thing. This is a step that my brother Goodluck failed to take, even when he had the opportunity. This is a step that, after talking no subsidy, General Muhammad Buhari was not able to take. Ahmed Bola Tinubu took it from the first day. Now you take about 8 trillion naira every year. This is wickedness. And you use it to service the gluttonous appetite of a few people. Because they shout, because they have the cameras like I have today. So they set the agenda for the people while the people are suffering. I believe that the 8 trillion, about $10 billion, will change the fortunes of education, will change the fortunes of health, will change the fortunes of agriculture and road transport. What I am opposed to is for NLC, Nupeng and others to go and to say these people do not constitute even 1% of the population of this country, that palliatives should be given to them. If palliatives are given to NLC, to Nupeng, to Pengasin, to ASUP, what of the ordinary people who are not employed, who are not represented, who are toiling day and night? Why should there be a discrimination? This country belongs to all of us. It's not because you are even eating from the country. As a member of NLC, as a member of TOG, as a member of all these organizations. And then you are demanding that you should be given privileges that are not given to me and not given to the ordinary people. It is wrong. Money should not be diverted from these funds. Like conduit pipe, we have had PTF, we have had other this thing. These monies did not actually get to the people. We are hearing that the humanitarian minister, the former one, said she spent 500 billion every month in trying to lift people out of poverty. These are conduit pipe. They do not portend wealth for the people. What we are demanding is this. This money should be directed to the people. Directly to the people. To education. To health. To agriculture. I've congratulated him before this time, and to give a word of support for what he has achieved and what he has done so far. And I know that Nigeria had changed. Nigeria had turned 360 degrees in the positive direction. When I'm speaking about the president, I'm speaking from a personal point of view. I will do everything, I can stake everything to make my father, in quote, succeed. And that is a promise I had given to myself and a promise I've given to him. Oil theft will be stopped. There'll be zero oil theft in the Niger Delta, inshallah. Thank you very much. Àṣìlò tó ní pé ìlera tẹ̀rí yẹn òun gangan ló ògùn ọ̀rọ̀. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣe é gbé? Kí a nọsẹ̀ kó ṣe é nà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kan pé àlàáfíà tẹ́yọ̀. Ìyá ìwà gbọ́ nípa ilé iṣẹ́ OEA and Sure Spices. Tí Ọlọ́run jogún àṣírí tewé tegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni? Ìdákọ́lẹ̀. Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wúrò ògùn jìnnà mọ́. Ó yá ní ilé iṣẹ́ OEA and Sure Spices. Àwọn òògùn wa ní ọṣẹ kòkòrò. PNEN herbal tea, favour
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́ kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní OEA compound along Old Ondo Benin Express Road adjacent Bena Farm Junction beside Ogun State College of Health Technology Ilese Ìjẹ̀bú Ogun State tàbí ní ìpínlẹ̀ Èkó block 412 flat 2 opposite Old Olympic office ilé ìwé bus stop Jakonde Estate Òkèàfà Ìsọlọ̀ ẹ̀lú wọn rèé +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA apps and short spices ló wí pé má fi ìlera rẹ ṣeré rí i dájú pé o wà lórí kàńpé. Ẹ káàbọ̀ padà sórí ètò wa ètò yín ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì BGI TV bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n. Ó dá mi lójú pé gbogbo wa la gbọ́n tí Dokibo tó sọ nínú fọ́nrán ẹ̀rí tán wá sórílẹ̀-èdè Nàìjíríà dà àwọn adarí ẹ̀ka ètò ààbò tó yẹ kí wọ́n mójútó lù gbogbo tó wá ń ṣe ọ̀rọ̀ tó ń mú ọ̀rọ̀ wá fúlù àwọn náà wọ́n tún ń jí kó àwọn náà ni wọ́n tún fi ń ni àwọn ọmọ ìlú lára tó bá wá yá a mọ̀ sọ pé Nàìjíríà ò dáa orílẹ̀-èdè Nàìjíríà ò dáa nígbà tó ṣe pé àwọn tá a pè láṣáájú wọn ò hùwà rere bó wá ní ètò democracy èrè rẹ̀ ó ṣe tó ọwọ́ àwọn mẹ̀kúnnù. A rí wípé nínú ọ̀rọ̀ tó sọ ó fẹ́ dàbí ẹni pé tá a bá ní ká pè ní olùṣọ́ àbí ìrànṣẹ́ ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Torí pé ìgbésẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí ó pèdè kan bẹ́ẹ̀ ó nígbà tí ààrẹ ó bá fi bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ó ní head we rolls ṣó wá rí bẹ́ẹ̀ ní ìsinyìí àbí ò rí bẹ́ẹ̀ torí wípé ààrẹ gangan ó ti ń gbọ́ oríṣiríṣi nǹkan látẹnu àwọn ènìyàn tó jẹ́ wípé kíní ó súnmọ́ wọn ju àwọn ẹlòmíì lọ gbogbo wa la kúkú mọ̀ wípé Dokibo ọmọ south ni ó mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ létí odò lọ́dọ̀ wọn lọ́hùn ó mọ àwọn olè ó mọ àwọn hunters bẹ́ẹ̀ ló mọ àwọn bushmeat ṣùgbọ́n àwọn tá a rò pé hunter ni wọ́n tí wọ́n bá wa mólè àṣàwọn gan lólórí olè tí wọ́n kó wa lóhun lọ ẹ̀yin aráàlú ó dá mi lójú wípé lórílẹ̀‐èdè Nàìjíríà ààrẹ tí ń bẹ́ẹ̀ ní ìsìn àfi kẹ́yìn èèyàn kẹ́ ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n kí gbogbo wa ká ṣe kí ni ká gbárùkù tì Bọ́lá Ahmed Tinubu láti jọ rí wípé ó ṣe àṣeyọrí a rí pé ìjọba tó lọ oríṣiríṣi ọ̀nà ni wọ́n fi ṣe kíni ni wọ́n fi ṣètò láti kówó jẹ ó mẹ́nubà nínú tó sọ arábìnrin tí wọ́n fi ṣe adarí nínú ẹ̀ka humanitarian services lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n láwọn fẹ́ bọ́ gbogbo ọmọléèwé ǹjẹ́ owó tíjọba gbé fún wọn kó fi mọ́ ṣe school feeding ǹjẹ́ gbogbo rẹ̀ ni wọ́n ń kó sílẹ̀ bí? Torí wípé tẹ́ ẹ̀ bá gbàgbé arábìnrin yìí sọ pé 50 billion làwọn ń lò lọ́dọọdún léyìí tó ṣe wípé a fẹ́ rọ ìjọba Bọ́lá Ahmed Tinubu ó di dandan kí wọ́n ṣèwádìí nínú ẹ̀ka mínísítírì arábìnrin yìí náà toró dá mi lójú wípé ìgbà tí ọwọ́ ò bá fi tó àwọn tó jẹ́ olè wọ́n tú àṣírí àwọn tó kù wọn. Ajẹ́bánu ò kì í ṣe nǹkan rẹ̀ ó lè run orílẹ̀-èdè pátápátá ni tó sì ṣe wípé táwọn aráàlú ò bá lákìíyèsí ní tí ó wàá padà dà sí wọn lọ́rùn agbára wọn ò ní í ká. Ẹ̀yin aráalé
gbogbo wa la gbọ́n tí Dokibo sọ léyìí tó túmọ̀ sí wípé àwọn ọmọ Niger Delta tìkára wọ́n ti dẹ́kun àti máa fọ́pọ̀ epo ṣùgbọ́n àwọn ẹ̀ka ilé ètò ààbò wa àwọn gangan àwọn náà ló lè àwọn náà wọ́n ní kó lóhun wọn ṣọ́hun níbo la wá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìbéèrè kan tí mo tún wá fẹ́ béèrè ni pé bí ò bá sépo ṣáà ní nǹkan míì tá a lè fi ṣe ọrọ̀ ni ṣé bí gbogbo tá a wá lè fi ṣe ọrọ̀ òun ni wọ́n ti kọwọ́ bọ̀ tí wọ́n sì ń kówó jẹ gbogbo ọbẹ̀ ni wọ́n ti kọwọ́ bọ̀ tó ṣe wípé àjẹbánu tí wọ́n rí ń bẹ̀ kò jẹ́ wọ́n lè sòótọ́ ọ̀rọ̀ tá a bá gbàgbé ara àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Emefiele yàtọ̀ sí gbogbo ọ̀rọ̀ owó tó ṣe mọ́kùmọ̀kù òun ni ọ̀rọ̀ stamp duties ó dá mi lójú pé gbogbo wa lárántí ọ̀nàrẹ́bù kan nílé ìgbìmọ̀ asòfin kékeré mo fẹ́ fi tó wa létí lọ́jọ́ tòní o wípé ọ̀nàrẹ́bù Gúdájì Kàzáórì torí òótọ́ tó ń sọ ẹ jẹ́ mọ̀ wípé ìbò tí wọ́n dì lọ yìí àfìgbà tí wọ́n rí parákùnrin yìí ò wọlé tẹ́ ẹ̀ bá gbàgbé ẹni tí mò ń sọ ọ̀nàrẹ́bù Gúdájì Kàzáórì òun ni mo ló wá láti Jìgáwá tó jẹ́ akọ̀wé fún ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti lọ yọjú wo ọ̀rọ̀ stamp duties lọ́dọ̀ gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa kó tó di pé gbogbo àṣírí Emefiele bẹ̀rẹ̀ sí ní tú ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ ààrẹ wa tuntun Bọ́lá Ahmed Tinubu bẹ́ẹ̀ ṣe tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ tẹ́ ẹ gbọ́n tí àsárí Dokibo tó bá wá inú àwọn ọmọ Nàìjíríà ò dùn lọ́pọ̀lọpọ̀ tẹ́ ẹ bá lè gba ọ̀nàrẹ́bù Gúdájì Kàzáórì lálejò torí ipá àwọn nǹkan kan ń bẹ tárákùnrin yóò fẹ́ mẹ́nubà tí ó fẹ́ sọ létí yín tínú ọmọ Nàìjíríà ó sì dùn lọ́pọ̀lọpọ̀ tẹ́ ẹ bá lè gbé àwọn ìgbésẹ̀ lórí àwọn tó fẹ́ sọ yìí torí náà ẹ̀yin èèyàn wa ẹjẹ́ á dókè lọ́hùn-ún ká lọ gbọ́n tí ọ̀nàrẹ́bù Gúdájì Kàzáórì tó tún ní fún wa lórí gbogbo àjẹbánu ìṣòwò òlú mọ́kùmọ̀kù àtàwọn ẹ̀ńtà lè pè láti wá jẹ́wọ́ àti láti jẹ́jọ́ lórí bí kú ṣe kú bọ́bẹ̀ sì ṣe bẹ́ ẹjẹ́ ń dọ̀hún ná mò ń bọ̀. This person, if we want to bring back the economic of this country and we are serious, we have to arrest and investigate Central Bank Governor, which is now under investigation. One. Secondly, the EFCC chairman. Two. And when we are investigating the EFCC chairman, we have to invite the former chairman, Magu, to brought some things that he left in the office to explain. Thirdly, number three, the GMD of the NNPC. The GMD of the NNPC. Number four, the former Minister of Justice, Malemi. Number five, the Sabi Utunde, who is the personal private secretary to the former President Buhari. The one where they sell recharge card before? That guy, that boy. He must become under investigation. And that is number five, number five. That is number five. Number six, there is Mohammed Nani, the chairman of FIRS. Federal Inland Revenue Service. Federal Inland Revenue Service. Then there is Jamo, the Nimasa.
Then there is cocoa from the MPA. Nigerian Port Authority. Port Authority. And the former Hadiza Bala. They should bring them. They're supposed to bring them. And investigate them. Then all CBN deputy governors. All of them. All of them. Former or present? Present. Those that are working with MPLA. They're supposed to come and open their eyes and mouth and tell what they know. If we are serious, we want to restore the economy. Then, number 10, we have to invite to arrest and investigate former Minister of Humanitarian Affairs, Saidia Umar Faruk. If he didn't. The woman will feed children during Corona. It's supposed to be, because when you invited her, many of our colleagues will come into the investigation. Them too, don't chop. Then the entire leaders of national NIPS, National Interbank Settlement System, the entire leaders and the ICT's officers there, they're supposed to be investigated, because they are the one who will tell you where all the bank charges and the stamp duty went. Because it's from there the money used to go to the central bank in the secret, because they open secret account. Ó dá mi lójú pé gbogbo wa la gbọ́n tí Honorable Gudaji Kazauri tó sọ. Léyìí tó túmọ̀ sí wípé ara òrókùn ara òradìyẹ. Kí ìjọba Bọ́lá Ahmed Tinubu kó tó lè ṣe àṣeyọrí, kó sì lè rówó tí wọ́n fi tukọ̀ ìjọba yìí. Gbogbo àwọn tí Honorable Gudaji Kazauri dákọ wọn yìí, a gbọ́dọ̀ pè wọ́n kó ní kálukú ó wá ṣàlàyé tara rẹ̀ nípa ibi tí wọ́n kó owó Nàìjíríà sí, nípa bí wọ́n ṣe ṣe àwọn tí wọ́n ṣe mọ́kùmọ̀kùn. Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nínú ìwádìí ohun tá a ṣàkíyèsí ni wípé látìgbà tá a ti gbòmìnira títí di àkókò yìí, a rí i wípé gbogbo àwọn tá a ti ń fà kalẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa, bóyá ká sọ wípé kò símúra sílẹ̀ fún wọn ni, tàbí ká sọ wípé a lè sọ pé wọn ò kójú òṣùwọ̀n, ṣùgbọ́n ǹjẹ́ oníkálukú wọn ni wọ́n tiẹ̀ mọ tí wọ́n fẹ́ lọ ṣe níbẹ̀. A rí i pé tá a bá wọnú tàn, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìkan ni mo lè mẹ́nubà wípé bàbá yìí ní clear cut plan àwọn àgbékalẹ̀ ohun tí wọ́n fẹ́ lọ ṣe níbẹ̀. Ẹjá mú látorí Tàfábàlẹ̀wà, ẹjá wo pò torílẹ̀-èdè Nàìjíríà wà, ẹjá bọ́ sórí Àgú Ìrọ̀nsì, ká bọ́ sórí Gowon, ká wá mú wá sórí Múrítàlá, ẹjá gbabẹ̀ ká mú lọ sórí Buhari ńgbò wá lólógun, ká wá mú wá sórí Ṣàgàrí, ẹ jẹ́ mú wá sórí Babangida. Gbogbo àwọn àbá àtàwọn òfin tí wọ́n ń ṣàgbékalẹ̀, síbẹ̀ àjẹbánu ò tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Síbẹ̀ ǹjẹ́ gbogbo ohun tí wọ́n ń ṣe ló nítumọ̀ nínú ayé àwọn ọmọ orílẹ̀‐èdè yìí?
ṣùgbọ́n torí wípé wọ́n lórí tí ó bá dádé inú agogo dẹni tí wá ẹni tá a bá sì fẹ́ fi ṣe adarí ohun tìkára rẹ̀ gbọ́dọ̀ mọ ètò àti ìdí ohun tóun fẹ́ lọ ṣe níbẹ̀. ǹjẹ́ àwa lè sọ wípé àwọn ìgbésẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí bóò ló ti rí lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Kí ni nǹkan tá a rí sí i? Ṣùgbọ́n kí n tó mú ètò ìwásópin lónìí ẹjẹ́ sáré dókè lọ́hùn kákan gbọ́ nǹkan tí Bọ́lá Ahmed Tinubu tó sọ fún gbogbo àwọn adarí lẹ́ka ètò ọrọ̀ ajé, àwọn olówó, àwọn ọlọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa àwọn mẹ̀kúnnù. ẹjẹ́ sáré gbọ́, mò ń bọ̀. Let the poor breathe. Don't suffocate them. We have that responsibility. Yọ ayé bí ó ní kẹ́ ẹ jẹ́ káwọn mẹ̀kúnnù ò mí, ẹ mọ́ pa wọ́n. Ẹ̀yin aṣojú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ojúṣe yín ni láti rí i wípé ẹ pèsè ààbò tó tọ́, ẹ pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu, ẹ pèsè ètò ìwòsàn tó yẹ fáwọn aráàlú, lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, torí ìpọ́júṣe yín ni. Ṣé báwọn ni wọ́n dìbò yàn yín? Gbogbo ẹ̀yin adarí iléeṣẹ́, ó dọwọ́ yín o. Gbogbo ẹ̀yin adarí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dọwọ́ yín. Ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ yìí, ó fi hàn wípé tí gbogbo wa bá lè ṣùgbà rẹ̀ tá a sì pawọ́ pọ̀, tá a ràn lọ́wọ́, tá a sì kí lẹ́yìn, ó dá mi lójú pé ibi òkè ń tà ń wò wípé orílẹ̀-èdè Nàìjíríà ó dé, ó di dandan. Orílẹ̀-èdè wo dé bẹ́ẹ̀? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní kété tí wọ́n gbé ìjọba lé e lọ́wọ́, Bọ́lá Ahmed Tinubu sọ nǹkan kan. Ó ní gbogbo ẹ̀yin ìlú, gbogbo ẹ̀yin orílẹ̀-èdè tẹ́ ẹ wà nítòsí àti lọ́nà jíjìn réré. Ó ní Nàìjíríà kì í ṣe Father Christmas mọ́ o. Àbí bó o ní ká ti gbọ́, a ní ẹ́nájì nílùú wa. Ọ̀tọ̀ làwa tá a níná, ọ̀tọ̀ làwọn tó ń loná. Ẹ má jà gbàgbé òwe àwọn àgbà tó sọ wípé àgbà ńlàgbà ọmọ jẹ́. Àgbà ò gbọ́dọ̀ wà nílé kórí ọmọ tuntun ó wọ̀. Torí náà, ẹ̀yin adarí wa, ẹ̀já ṣe ń tó tọ́, ká ṣe ń tó yẹ, kí ọ̀rọ̀ tí Farida Waziri sọ́ngbà ń lọ́hùn kó wọ́n bá a padà wá ṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sọ wípé if we refuse to kill corruption will kill us. Mo sì wá ṣe ládùúà lọ́jọ́ òní pé àjẹbánu, ìwà ìbàjẹ́ kò ní mú orílẹ̀-èdè yìí wá sópin o. Ẹ mọ̀jà ṣàmì nìkan, ẹ jẹ́ kí gbogbo owó jọ pawọ́pọ̀, ká sowọ́pọ̀, ká sì ṣùgbà Bọ́lá Ahmed Tinubu láti mú orílẹ̀-èdè Nàìjíríà dé ilẹ̀ ìlérí. Ṣé wọ́n ní bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀ṣà, ó di dandan kó fàbọ̀ fẹ́lẹ́bùté? Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, mo kí ẹ̀yin bàbá wa,
mo kí ẹ̀yin ìyá wa, mo kí lọ́mọdé, mo kí lágbà. Ó dá mi lójú wípé gbogbo wa la ti rí nǹkan dìmú nínú ọ̀rọ̀ tó ń lọ tòní. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún darapọ̀ mọ́ wa lọ́jọ́ mi ọjọ́ re. Ó tán lẹ́nu ni, ó kùn síkùn. Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń dágbére fún yín wípé ó dìgbà kan náà ná. See one day push me go catch the hunter. See one day push me go catch the hunter. Catch the hunter, catch the hunter. See them fly for them aeroplane. On top of the plane, my people maintain. No, I don't tire to the explain. The king will never talk, say they complain. No, what I like to my everywhere just like no power. Only power, not the one where them get you. Where them you stay oppressed, so my people for the ghetto. Now what could be the answer? Could it be that we don't matter to them? Cause they chop my money, your money, every other person money. Ever me they let them all down, no. God me only let my people know. God me only cause them think me know. If you never feel this pain, then go and sorrow. If you never see it before,